أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق آمين والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم آمين وعلى آله حق قدره ومقدار العظيم آمين هدية منا إليك يا رسول الله صلى الله عليه وسلم أكي الله وأتى النبي محمد صلى الله عليه وسلم àwọn ọlọ́run tí wọ́n ti kọjá bàbá wa Sheikh Adam rahimahullah bàbá Sheikh Kamaluddin rahimahullah bàbá wa Yusuf Lagbaji rahimahullah gbogbo ẹni ọlọ́mọsàbà kẹwọn. آمين bisimilahi kulhuwallah. بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. lábẹ́ bẹ́ẹ̀ bàbá wa mudir markas. أدام الله حياته. àlàáfíà ọlọ́mọsàbà ṣe fún wọn. آمين. bisimilahi kan laqad ja'akum li'ilafi. bisimilahi rahman rahim. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عليكم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين. Ọlọ́run masa jakari yíbẹ́ o. Àmín. Masa wàlá la ilaha illallah. Àmín. Wàlá la ilaha illallah. Àmín. A ké pẹ̀lú gbólóhùn wùláyíkà aláhùdá min rabbihim. Wàláyíkà humul muflihun. Ẹ̀yin àfa wa ẹ̀yin lẹ́nu ayé yìí ipe wùláyíkà aláhùdá. Aláhùdá min rabbihim. Wàláyíkà humul muflihun. Ọlọ́mọsá jẹ́rìí àfa abẹ́. Àmín. Ládàáyẹrí mo kí àfa ní la shamsu yanbaghi laha an tudrika al-qamara. Wala lilu sabiqun nari wa kullu fi falaki yasbahun. La shamsu yanbaghi laha an tudrika al-qamara. ولا الليل سابق النهار وكل في فلك يسبحون. آمين. ìyá wa lórí ìjòkó gbogbo àwọn ọlọ́lá tọ́lọ̀ ní kí ẹ dé àfa wa lóhùn ọlọ́mọsá járe ọgbẹ́ o. àmín. ọlọ́mọsá jẹ́ kí kọ́lọ́mbà ṣe. àmín. la ilaha illallah. àmín. lọ́kùnrin lóbìnrin gbogbo àwọn nuru najat. Allahu nur. lọ́kùnrin lóbìnrin salamu alaykum wa rahmatulahi wa barakatuhu. wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu. wọ́n yà lọ sí imadu rasul anabi wa Muhammad. sallallahu alayhi wa sallam. ẹ jẹ́ yorùbá nabi. صلى الله عليه وسلم. anabi wa Muhammadu. صلى الله عليه وسلم. gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ yí pé anabi yẹn báwọn anabi ọlọ́wọ́ ọba ṣe pọ̀ tó láyé. الله عليه وسلم. ìfẹ́ tọ́lọ́wọ́ ọba ní sànẹ́bí wa Muhammad. الله عليه وسلم. ó yàtọ̀ sí gbogbo ìfẹ́ tọ́lọ́wọ́ ọba ní sọ̀rọ̀ àwọn anabi ọlọ́wọ́ ọba tó kù. bọ́lọ́wọ́ ọba ṣe wá fẹ́ràn anabi yẹn bó ṣe fẹ́ràn rẹ̀ tó. ìfẹ́ yẹn là nẹ́bí náà wá dojú ẹ̀kọ́ wa tó dojú ẹ̀kọ́ wa mùsùlùmí ayé lọ́kùnrin lóbìnrin bọ́lá ṣe fẹ́ràn nẹ́bí tó yẹn bẹ́ẹ̀ ló ṣe pé ó dojú ìfẹ́ ẹ̀kọ́ wa náà ẹ jẹ́ ká ní sallallahu alaihi wasallam. sallallahu alaihi wasallam. ìlú tí ó jẹ́ àmọ́ bẹ́ẹ̀ rúwíyà ananabi sallallahu alaihi wasallam. ẹgbẹ́ wa ìwọ látọ̀dọ̀ nígbà Muhammad. indama wasala ila al-aisi laylatal miraji bamikani. indama wasala ila al-arishi laylatal miraj. nígbà tá nabi wa Muhammad. sallallahu alayhi wa sallam. Isra'i wal miraji. arada an yakhlana alayhi. arada an yakhlana alayhi. anabi wa fẹ́ bọ́bá tẹ̀sẹ̀ rẹ̀ méjèèjì ẹ̀yọ̀ ń bọ̀ nabi ni. sallallahu alayhi wa sallam. wanudiya. wanudiya limasa taqlahu alayka. anabi wa gbọ́ òun ká tó wù ní ẹ wáyé pé
لماذا تكلنا عليك فقال الرسول أنا بواسطة إلهي خشيت عاقبة الطارد أنا بنفسي فلو ويقول خشيت عاقبة الطارد ودرارة تردي وأن يقال لي كما قيل لأخي موسى عليه السلام gẹ́gẹ́ bẹ́ẹ̀ tẹ́ máa tún wá sọ fún mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ fún ànábì Musa níjọ́ kìíní àná níjọ́ tẹ́ olókè túrì sí náà. àìsùn kọ̀ọ̀lá ya Musa ìkìlànà àlẹ́kà. iná tàbí liwa bílí mo bá dásí tu wá. ẹ̀ka tó máa lẹ́bi Musa ń gbẹ́lẹ̀ ní ẹni ọgbọ́n bàtà torí ẹ̀ lòun náà fi fẹ́ sáré fọ́tọ̀ ọ̀dọ̀ tòun lé ní. fàdúdí ya Muhammadu. ọlọ́run wá ní ẹjẹ́ kẹ́lẹ́ sallallahu alaihi wasallam. sallallahu alaihi wasallam. in kana Musa arada fa'anta limura. ọlọ́run ní tó bá jásí pé ní àwọn tó ń wí yìí Musa tó wí yìí gbogbo àwọn ànábì tó kú yẹn tó ń kú tí wọ́n pèsè pọ̀ tó ń jàǹtì rẹ̀ yẹn wọ́n ń wá àwọ̀ ọlọ́run ní. fa'anta limura du. àwọ̀ ọlọ́run ọba làwa ń fẹ́ wọ̀. wa in kana Musa abba fa'anta limahabu. Musa tó wí yẹn tó bá jásí pé ó ń fẹ́ wa ní gbogbo àdúrà tó ń ṣe káwọn ọlọ́run fi lè dájú kọ́ ni. fa'anta limahabubu. fúnra ara wa ọlọ́run la nífẹ̀ẹ́ rẹ fúnra wa la ń fi ọ. wa in kana Musa talibu fa'anta limatilubu. tọ́lábà wa anta limatilubu. Ànábì Musa aleyhi salatu wa salamu ó ń fẹ́ àwọn ọlọ́wọ́ ọba ni ó ń wá wa. fa'anta limatilubu. fúnra wa la wá ń wọ̀ wá Nábì Muhammad. wa anta al-qaribu. wa anta al-qaribu. wa anta al-qaribu. wa anta al-wujud. wa anta al-qaribu. ìwà Nábì súnmọ́ wa wọlé súnmọ́ wa gbogbo àwọn Nábì tó kù lọ. wa anta al-habibu. ìwọ lolólùfẹ́ wa ìwọ lọ́rẹ́ wa. Azalni ma tuhibu fa'anta sami'un mujib. Ànábì wa Muhammadu sallallahu alayhi wa sallam. ayẹyẹ wọn tún wá ní béèrè wò tó bá wù ẹ́. fa inni sami'un mujibu. inni sami'un mujib. Ọlọ́run wá sọ fún Ànábì Ọlọ́run ní béèrè àdúrà béèrè wò tó bá wù ẹ́ láàyè yìí. fa inni sami'un mujibu. tọ́lọ̀ fún ayọ̀dá yìí pé béèrè wò tó fẹ́ kí ló máa tọrọ ọ máa tọrọ lé. fa inni sami'un mujibu. ọ máa tọrọ mọ́tò ọ máa tọrọ gbogbo orí ayé ara rẹ̀ nìkan ló máa béèrè fún. Ànábì wa ní. فقال الرسول الكريم. Ànábì wa sọ fún Ọlọ́run pé. إلهي لا أسألك آمنة ولدتني ولا علمة. إلهي لا أسألك آمنة التي ولدتني ولا علمة التي أرضعتني. Ànábì ní tó bá ṣe pé ìyá mi ni mo fẹ́ kó jí dìde tí ṣe Àmínà. لا أسألك أنيا. ọlágbára kó jí dìde àmọ́ májà jí Àmínà dìde. ولا علمة التي أرضعتني. Àmínà tó sọ̀rọ̀ wọn lọ́yà tó bá ṣe pé òun lòun fẹ́ kó jí dìde ó jí dìde. ولا فاطمة ابنتي. Fátímátà ìbùnàtì. tó bá yẹ pé Fátímà ìbùnù ọmọ òun yẹn tó ṣe yí pé òun lọ́jọ́ òun ju gbogbo nǹkan òun lòun fẹ́rẹ̀ jù láyé tó bá yẹ pé òun lòun béèrè lọ́wọ́ olùwọ́ Ọlọ́run yí pé kò jí dìde ni ó bá jí dìde ọlágbára bẹ́ẹ̀. وإنما أسألك أمتي. وإنما أسألك أمتي. Ànábì ìyá rẹ̀ lẹ́kùn tọrọ fún. Wàlímọ́tà. Àlímà tó fún lẹ́yìn àwọn orí lẹ́kùn tọrọ fún. Wà Fátímọ́tà. Fátímà tó tọmọ rẹ̀ tó fẹ́rẹ̀ jù láyé orí ńlẹ̀ kò tọrọ àdúrà fún. Siwa ummati. ó ní àwọn nẹ́sífàtì mo fẹ́ tọrọ fún. Ummati. àwọn nínú nàìjà tí mo fẹ́ tọrọ fún. Ummati. àwọn sẹ́bí nàìjà tí mo fẹ́ tọrọ fún. Ummati. gbogbo àwọn ayé gbogbo wọn ni bàbá tó lé Ummati. gbogbo wọn lòun fẹ́ tọrọ fún. àyìnbó nàìjíríà gbogbo wọn lápapọ̀ lòun fẹ́ tọrọ fún. Salamun ala ma
قال يا رب أمتي bọ́dà nẹ́bí serinu tó bá rí bẹ́ẹ̀ ànábì tọ́lọ́wọ́ bá ṣe bẹ́ẹ̀ fún gbogbo àánú wa kọ́kọ́rọ́ ìkẹ́fún wa tọ́wọ́ náà ká yòǹbó ànábì wa Muhammadu sallallahu alayhi wa sallam salli ala Muhammad salli ala Muhammad salli ala Muhammad Allahumma ya Rabbi salli ala Muhammad sayyidi saadati nabi Muhammad nabi jali azmi ya Muhammad alayhi wa sallam Annabi Muhammadu Annabi Muhammadu listen sínú náà. Annabi Muhammadu. Ẹni tí ó gbà pé Ọlọ́run ló lè ṣoore tẹ́lẹ̀ kankan.